Lagbore darayana lele yo iko agbabolu Portugal lo ti ko bere iya fun iko agbabolu orile de Nigeria iyen Super Eagles nibi ifese wonse olore sore to pada yori si ami ayo merin si odo laliana ni ilu Lisbon awon agbabolu orile de Portugal ni won fi iko agbabolu orile de Nigeria Super Eagles se igbarade saju ife eye World Cup Qatar 2022 to fe gbinoya lopin ose ye akaka to iroyin ni iroyin